رسول الله صلى الله عليه وسلم. الحمد لله الحمد لله الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن الناس من يجادل في الله بغير علم ولا هدى ولا كتاب فلي عتفه ليضل عن سبيل الله له في الدنيا خزي ونذيقه يوم القيامة عذاب الحريق. ذلك بما قدمت يداك وأن الله ليس بظلام للعبيد. ومن الناس من يعبد الله على حرف فإن أصابه خير اطمأن به وإن أصابته فتنة انقلب على وجهه خسر الدنيا والآخرة ذلك هو الخسران المبين. يدعو من دون الله ما لا يضره وما لا ينفعه ذلك هو الضلال البعيد. Jibiti abba tafsiri bi ona ni ayati yoruba fi se alaye awon ti won so awon eyan lo laye awon ti won so awon eyan lo laye kuro ninu otito. Àwọn tí wọ́n ń sọ àwọn èèyàn lò láyé kúrò nínú ẹ̀sìn Islam. Àwọn tí wọ́n ń sọ àwọn èèyàn kúrò nínú àwọn nǹkan tá a rí. T'Ọlọ́run sì ní ká gbàgbọ́. Àárọ̀ Ọlọ́run oníkágbòǹgbọ ara àwọn àmì rẹ̀. Àrígbà tí ń rán àwọn màláíkà sáwọn òjíṣẹ́ oníkágbàgbọ́. Ara wọn ìgbà tí ń dálù jẹ́nà àti iná bó ṣe da ó sọ fún wa ní oníkágbàgbọ́. Bẹ́ẹ̀ lọ́jọ́ ọ̀gbìn bẹ́ẹ̀ ni kádàrà. Àwọn tí wọ́n wá ń sọ àwọn èèyàn láyé wọ́n á wá kó mu kó mu rù. Wọ́n á kó àìhá ọ̀há wà àbàtì wà kùzàbìláàtì. Wọ́n á kó sínú làákàyè àwọn èèyàn. Ìpè à wọ́n sì lè gba nǹkan bẹ́ẹ̀ gbọ́. Ẹja gbé sínú yàn. Ẹja jọ sá kájọ wò ó. Sówọ ọrẹ mi tó kú tó jírí òun náà ní ara yẹn lọ́fà ni wọ́n fi lọ gbé ọlọ́run fúnra wọn. Tí wọ́n bá gbé lọ́wọ́ rẹ pé ta ló ń sìn kó lè sọ pé ni ogun rè. Ta ni wọ́n ń bọ
ntohun gbọ ni omi re ari ọlọrun ọlọrun ohun re ẹnu mi oru awọn mi osupa awọn mi awọn arawo wọn sáré pé ohun táwọn yẹn bá tọka táwọn yẹn tọka ipe kí ló ń sìn nǹkan táwọn ń sìn bìlífù àwọn yẹn wá dìrọ̀ mọ́ ohun tí wọ́n rí yẹn ju ohun tí wọ́n ò rí lọ ìgbà ohun tí wọ́n rí gbọ́ ọ̀pọ̀ ju ohun tí wọ́n ò rí lọ nínú ìgbàgbọ́ láàrin báyìí òun làwọn tí wọ́n ń pèpè ró àṣà ọ̀tọ̀ náà àwọn ọ̀gá tí wọ́n ń pèpè lọ síbi àìdá lọ síbi àmì ibẹ̀ ni wọ́n ti wá ríbi wọlé àmọ́ àwọn náà kọ́kọ́ ní ìròyìn kan tí ó kọ́kọ́ wà pẹ̀lú wọn ìròyìn tí ó wà pẹ̀lú wọn yẹn òun làwọn náà wá páàsì sí àwọn tó wà lẹ́yìn wọn pé ẹ ráwa bá a ṣe ń ṣe ni ìyẹn ọlọ́run fi wá sọ pé wà mínà nẹ́ẹ̀sì. Wàmínà nẹ́ẹ̀sì máa ń yọjá di lufin láàyè bí wà èrè àìlẹ̀. Ìbẹ̀ nínú àwọn èèyàn máa ń yọjá di lufin láàá yóò máa jàyàn nípa ọlọ́run. Ọwà kò sí filáì nípa àfáàlì ọlọ́run àwọn ìṣe ọlọ́run ọwà kò sí fi àsìmá ilá inú àwọn orúkọ ọlọ́run ọwà kò sí sẹ̀míhùn ni ara bàṣírò ni rárá irin rẹ mọ sọ pé irin rẹ ó sì máa sọ pé irin rẹ tó bá sọ pé irin rẹ tiẹ náà dé irin rẹ tiẹ náà ni ló máa jẹ yẹn yóò kó ìyẹn síbẹ mutakallimu ni ń sọrọ ní ara mọ sọ pé ń sọrọ yóò kó ìyẹn síbẹ ẹ mọ wá fà nbẹ làwọn akẹ́kọ̀ọ́ jáde asáńra jáde mọ̀tẹ́sílà jáde jahamiya jáde mọ́tílà mọ́sábíà wọn lọ bẹ́ẹ̀ lórí asmá ilá ìwàsífàtì àwọn yẹn ń kura wọn bẹ́ẹ̀ àwọn kan wọ́n jókòó sínú ilé wọn wọ́n dá ronú nípa islam wọ́n dá ronú nípa alukur'an wọ́n wá fẹ́ tẹ alukur'an àti islam wọ́n fẹ́ tẹrí rẹ̀ bá fún táwọn ń fẹ́ fúnfẹ́nu wọn wọ́n á wá ya fọ́tò ẹ̀ kí láàfin yàtọ̀ síbi ṣe ń bọ̀ ẹjọ́ àná wọn tún gbé gba báyìí wọn ò ní tẹ́lẹ̀ rẹ lára bí ti ń bọ̀ lọ́dọ̀ àwọn sàbí àná muhammad àwọn àádìde wọn ni kùránì nìkan làwọn fẹ́ gbàgbọ́ ní tiwa àwọn ẹni wọn pè ní kùránì yìí kùránì kan má kò tí àdìsí fún wa àdìsí wọn ti tọwọ́ bọ̀ àdìsí nǹkan ti ba oríṣiríṣi rẹ àwọn náà tún wọn jókòó wọn ṣàkálẹ̀ islam wọ́n wá gbé kìtọ̀ fún qur'an wọ́n á pèpè lọ́bẹ̀ àwọn náà ó ní jamaa tiwọn àwọn náà mọ̀ bá jamaa lọ àwọn èèyàn mọ̀ wọ́n mọ̀ pa àwọn èèyàn síbẹ̀ àwọn tí mímọ̀ bá ń bẹ lára wọn tí wọ́n wà lórí ibi tí ń bọ̀ látòrí sàábì àná muhammad látòrí àná bíi tó àwọn sàábì táwọn èèyàn bá ń pè wọ́n ohun tí wọn ó ti gbọlẹ òun náà ni mo já dára. Wọ́n mi náà ń náà sì máa yọ jáde lófin láàyè bí wọ́n rẹ̀ lẹ̀. Bẹ̀rẹ̀ mú kọ́bí àwọn kan tún jókòó ó tún wò lọ yí pé ní
bí ọ̀rẹ́ sí ṣe ń rí àti báwọn yẹn ṣe ń rí yìí táwọn fẹ́ ya fótó ń tàwọn ni pé hadithi mi kan làwọn fẹ́ gbanú hadithi mi kan làwọn fẹ́ lò ẹgbẹ́ kùránì ẹgbẹ́ ìtìsẹ́gbẹ́ kan hadithi yóòn àwọn náà yà tó dìde wọn á tún kó àwọn èèyàn jọ táwọn ní kùránì yìí náà àtàwọn hadithi yìí náà táwọn méjì bá tún wá pàdé ara wọn ìyẹn náà ní ọmọ ọpọ láàrin wọn ìtì torí pé kò sí ní má tọdọ ọlọrun àwọn bá wá níbẹ. wọn ní ẹni náà sì máa ń yíyá nínú fún ilé ìlú ọ̀lẹ́rìn. àwọn kan tún bọ́ ta bí ti ń lọ yìí wọn máa ní àwọn ọ̀gá tí ń sọ àwọn èèyàn nù bẹ́ẹ̀. àwọn kan tún bọ́ ta wọn sọ pé fíkíhù kò sí ohun tí ń jẹ́ bẹ́ẹ̀ àhesọ ni àti àhekójọ ni ẹ fi fíkí òmẹ́lì kílẹ̀ ẹ fi fíkí òṣàfihàn láti ṣẹgbẹ́ kan fíkí òwàbú hanifa ayé ti bá lọ àti ìmáàmù fúlọ́rí ayé ti bá lọ ti sufiyan ayé ti bá lọ abu fáwù ayé ti bá lọ ọ̀dà gbogbo àwọn mojẹ́ aládàgbò tíra tí wọ́n kọ̀ yìí kò wúlò mọ́ ohun tá a fẹ́ mú ni pé a fẹ́ mú fíkéhùn ọ̀làmọ́ àgbọ́yé táwọn àfa alágbọ́yé nínú ọ̀rọ̀ ànẹ́bì èmi ò fẹ́ mú mọ́ tèmi mọ́ tèmítèmí gbọ́yé èmi fẹ́ lò títí ẹ̀ tó sì gbọ́yé yìí ó du wá ní asírọ̀lẹ̀ àhọ́lámà ń báwọn tí a yàn wọn lọ asírọ̀lẹ̀ àhọ́lámà ń fagagbága ń gbúwa ní asírò lè intanet asírò tó jáde pé ní gọ́gù láàfà ẹ́fíbọ́dì kò dá láàfà kò dá lẹ́mí tó gba ẹ̀kọ́ níwájú ẹ̀ asírò tó jẹ́ pé àwọn onímọ̀ tí wọ́n kọ gbogbo kínní yìí pẹ̀lú ìmọ̀lẹ́ ọlọ́run àti mọ́lẹ́ ọlọ́run ni wọ́n fi kọ́ wọn kọ́ lórí ìfẹnújọ́ náà ọ̀wá ni gbádìsá nẹ́bì yìí àfikọ́ gba ọjọ́ làwọn fúkọ̀ ha òun lè gbọ́ àdìsá nẹ́bì yìí àfikọ́ gba ọjọ́ làwọn mohammed sun ọ̀tọ̀ ọlọ́ni. bẹ́ẹ̀ ni ọ̀ lè gbọ́ kùránì yìí àfikọ́ gba ọjọ́ làwọn mufassirun na mina sahaba wàtàbíhìn ọlọ́tọ̀wọ́ lọ ló fi mọ̀ọ́tọ̀ fẹ́ tú àmọ́ tó yẹ pé ohun ti ń bẹ láàárẹ̀ nínú èdè lọ́fẹ́ fi tú ọ̀ṣọ́ àwọn èèyàn lọ ní mujadala ní ọkọ̀ ló ń bẹ̀ yóò dìyàn yóò di pé kí lọ́ wá ń wí ìdí ọ̀rọ̀ rẹ̀ dà nínú ohun tó wí mi níbi ọ̀rọ̀ fún torí pé ní yìí tèmi ń rò ní tèmi nìyẹn eléyìí ó rò tiẹ̀ tọ̀hún ó rò tiẹ̀ tìyín ó rò tiẹ̀ ìrònú wa ò wá ní dọ́gba mọ́tàná muhammad. wọ́n mi náà ń lọ́ọ̀sì máa yóò jáde ló fi ń la ìrírọ̀ èrè rẹ̀. ìyá náà wá ń sọ yí pé ní ruasa àwọn tí ó já sí pé ní wọ́n máa ń pe àwọn èèyàn ilà gbọ́dá lọ sí ibi àánú nínú ẹ̀sìn wàhálà lè bí dáhìn àti nínú àdádálẹ̀ sára ẹ̀sìn ń tí máa ń jẹ́ lógo wọn jù ń tí máa ń jẹ́ ìṣe wọn jù sáfsátọ̀ mùgálátọ̀ àlejìdá gbẹgẹrẹ hàn jádàd ifá ìyàn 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 sì ní tó bá ti lè padà wá yóò padà lọ bí ìjà ni tíyàn bá ti pọ̀ eléyìí fa ìyàn èmi ò lè nílé wà lójú ọ̀nà ìwọ ni wọ́n wà lójú ọ̀nà eléyìí sálọ̀ àlá lórí bímọ sábìlì máa mẹ́rin kì í sì gbọ́ inú àdìsá ní muhammad eléyìí sálọ̀ àlá lórí bímọ sábìlì míì ṣe wí
wọn a kọ lura wọn lórí ohun tí ó tó nǹkan kan. Eléyìí yóò sọ pé eléyìí ò sí lójú ọ̀nà, eléyìí yóò sọ pé eléyìí wà lójú ọ̀nà. Àwọn ọ̀gá tí wọ́n ń jẹ́ àwọn ọ̀gá àwọn èèyàn yìí, ọlọ́run bá ń sọ pé wàá mi nà nọ́ọ̀sì. Nọ́ọ̀sì máa ń yújá dínú fi ń la ìbí bá èrè ẹlẹ. Bó ṣe wà lórí àwọn tó jásí pé ní wọ́n ń jayàn lórí ọ̀rọ̀ ń tààrí. Èyí tó jẹ́ kọ̀kọ̀ tọ́lọ́run bá ní ká gbàgbọ́ bí ọjọ́ gbèǹde bí ẹ̀sán. Gẹ́gẹ́ náà ni àwọn tí wọ́n ń ja èèyàn nínú ẹ̀sìn bèbè rẹ̀ ní kọ lọ ilé ẹ̀kọ́ kankan mùsùlùmí àgbègbè àdúgbò rẹ̀. Kò gba ilé ẹ̀kọ́ pé àáfàá rẹ̀ dà tọkọ ẹ̀ ní Rékè o, àáfàá rẹ̀ dà tọkọ ẹ̀ ní Hadífì, àáfàá rẹ̀ dà tọ́tọ́ kásìkọ́kọ́ ní Tẹ̀síìrì, àáfàá rẹ̀ dà tọkọ ní Òṣùlù Fíkè, àáfàá rẹ̀ dà tọkọ ẹ̀ ní Bàlágà, àáfàá rẹ̀ dà tọkọ ẹ̀ ní Adàbù, ní eré Àlùbáwíyàd, ní eré Àdìníyàd, ní eré Àìsìmáyàd, kò sí. Wọ́n mi náà ń ná sí máa ń yújá dínú fi ń la ìbí bá èrè ẹlẹ́. Kọ̀ mọ́ kọ̀ gbàbẹ̀ kọjá, àmọ́ òun ni olùdájọ́ jù. Nítorí kí ni? Nítorí pé ó ní àwọn nǹkan kọ̀ọ̀kan tó dì mọ́ra tí èyí tó mọ̀ ó sí lára rẹ̀ nínú ọlá àbí ní oko àbí ní ààyè. Tí ẹ bá wá sọ pé mo ní kí n gbé àkíyèsí yín báyìí, yóò wá di mùjá dára wa mi náà nà sí. Máa ń yọjà dínú fi ń la ìbí kan èrè ẹlẹ. Yóò máa jiyàn. Ìyẹn náà wà á pọ̀ àwọn èèyàn mọ̀ àwọn tó bá wà nítòsí àbí àwọn jàmọ̀ àti amúnútẹ́ fẹ́ dà wá lọ́mọ́ ẹ̀yìn àfáà. Bàbá ṣe báyìí, àwọn ilé yìí ni kò dá. Tábà tó ṣe báyìí, àwọn ilé yìí ni ọ̀dà. Ọ̀rọ̀ yóò ti ẹ̀ wá jọ mọ́ra wọn. Kò ní jọ mọ́ra wọn nígbà tí fẹ́ẹ́nu bá ti pọ̀ òtítọ́ ẹyọ kan ní òtítọ́ lè yapa. A lè yapa nínú àwọn nǹkan tí ò jẹ́ rúùtù. Àmọ́ àwọn nǹkan tó bá jẹ́ rúùtù, a gbọ́dọ̀ yapa níbẹ̀. Àwọn náà ń pè ní Thawabit, kò gbọ́dọ̀ sí yapa níbẹ̀. Kò sì bọ̀ sí báwo ló ṣe ṣe léyìí ń bẹ̀. Àmọ́ àwọn nǹkan tó bá jẹ́ pé ní nínú èrò sàábé báyìí, ọlọ. Tọ́ bá ti rí ohun tí ẹ̀kẹ́ dì mí, tọ́ bá ti rí pé ọgbà ojú ọ̀nà sàábé kan kọjá ń bẹ̀ fílẹ̀, ibi tó wà nìyẹn. Níbẹ̀ láti máa wá àrọ́jíhù wọlé àríjáhù, àvọ́yẹ̀rù wọlé àríhàrù, àgbọ́yẹ̀rù mímọ̀ nìyẹn. Ẹ fi yín wúlẹ̀ fáwọn oní mímọ̀. Àmọ́ àwọn tí ń kọ́pì, àwọn tí wọ́n fẹ́ mọ jẹ́ ọ̀gá, kí wọ́n mọ ìyẹn jẹ́ pé sífà tí ó mọ bẹ lára wọn, ìròyìn tí ó mọ bẹ lára wọn náà ni ìyẹn jíjà. Láì ní sí mímọ̀. Kò ní sí mọ̀nà wálá. Kò sí àkọsílẹ̀ kan tí mọ́lẹ̀ ń bẹ ńbẹ tó fẹ́ tàn mọ́lẹ̀ ń bẹ. Fáni àrí ti fi yóò yí ọmọ ẹ̀. Àwọn ni wọ́n sọ pé akọ̀mú kẹ́yìn. Tí wọ́n bá fẹ́ ṣàlàyé fún wípé òtítọ́ ni ọ̀gá ni o, ọlọ́run ọmọlẹ́yìn. Tó bá fẹ́ ṣàlàyé fún wípé òtítọ́ ni, yóò wá yí ọrùn ẹ̀. Ìyí ọrùn yẹn ń túmọ̀ wípé mi ò gbótítọ́.
ye lo wa lara gugu awon to ba je pe ni griban kai ba gara ra iroyin awon mutakabbiru iroyin awon to je oni griban kai abi oni biraga yo ha to ba ti gbo oto won so oto wa so ni yo ha ninu oju e bi tin dawo ninu oju ni sisi re omo ko isisi ti o ba ko ti o to won fi mo yo ke ile kan tawalla bi rukni won lo so pe ni wa idha qila lahum ta'alu yastaghfir lakum rasulullah lawwa ru'usahum yo yi ori re ni yo ko mu yo rara ori be rara ori be wa ra'aytahum yasudduna wa hum mustakbirun ari yasudduna anka sududa yo komu yo ken ala na ni wa idha tutila alayhi ayatuna walla mustakbiran ka annam yasma'aha ka anna fi udhunayhi waqra bashiru bi adabin alim olohun wa idha tusla alayhi ayatuna awon ti won ma nja yen de gere eni to ba ka oro lowo ba fun won wala mustaqbil wala yo yen pada ka allam yasmaha wala yo daro nan yo yira pada yo yira pada yo yori pada yo ri se si pada yo ken yo kom yo ken allam yasma olohun to wa mu pe mustakbiran e ma wo gbogbo si fa eni ti o ti to ba ko lara re e ma wo gbogbo en tara e ba ko to awon tara won ba fe ooto won a farabale won a re oju nle oro yen mu oro yen ta oro yen mu otito mu a bi ara le to ti de okan re already ama oni gbemo kai oni gberaga afi bi pe otito o le ba wi afi bi pe iru ru obolo lo n ba wi walla mustakbiran yo yira pada yo se kini man kai ka allam yasmaha e ma ro pe ko bo te so tun bo te so e tun ma be lo re pe so n gbo ta n wi bayi so n gbo ta n wi bayi o ma la ye ti won se fun lodo bayi ka anna fi udunayi wa kro bi gba to fi di edi bi ka di okan e n gbo ma so lo nji enu iyen ti di oju eru Abashiru bi adhabin alim awon oro yi tan kanal qur'an olohun ofe ka won mu'minin ni olohun ofe ka won muslimin ni ninu wa olohun ofe ke ni tin ka qur'an ni ninu se olohun ofe ke pe ti ma ka qur'an ko dayato iwa ti ba nbe fun kefiri komo wa fun iwa ti olohun baba lo won ofe toko fun ala ekeferi ko hunju le gbogbo awon mumini oloto won e ko mu won e keyin to ma ti ko to an a lagbaja o to ra ni ba mi so
gbogbo bi ti nsoro o le dun e o le ka e lara o le gbe loju ona ti o ba wo e lara o le gbe loju ona ti o ba dodi si e amo gbogbo an to ba le ko gbe ba musumi o farabale mumini o farabale yo wa salaye ama awon ahlul jidan bighayr haqq awon to ma jaye lai so to ninu e titi won won le bin thaniya itfihi thaniya itfihi li yudilla sabilillah baba wo nisi alquran so pe ni li yudilla an sabilillah o ma ye a orun e lati fi ko otito niti tori pe ko le ba so awon aladididi ti e ko le ba so won nu ko lojo na olohun iyen ni pe mun joga ba to joga olawon e mewa awon ti won pon ti won baba re oro re alqaulu qaulu oro to ba tun so loro wa rayu rayu na ka ye ti eni kan so yin wa qauluhu masmu to ba ti so ro won ti gbo wa rayuhu matbu bo ba ti gbe ro bayi to ba ti jule e tele ni won na mo wa komu kein soro olohun tawon yen na o fi mo wa re pe to ba po ro yen ba ju oto ni lagbajawo ni komu kuro nbe koni kein ko nbe a ja si pe iro loro o oro un si ni otuto ni awon yen wa tele be li yudilla an sabilillah ko ba le to ma je pe ni nigbẹyin gbẹyin láàmù yẹn lè jẹ láàmù tààlì láàmù yẹn lè jẹ láàmù lè ákíbà láàmù lè ákíbà ní pé nigbẹyin gbẹyin yóò sọrọ ẹnu yóò sọ àwọn ẹnu kó lójú ọ̀nà ọlọ́run ọba. Láhùn fi dúnìyà fi sí o. Kí ni jẹ̀záwẹ̀? Kí lẹ̀sán? Kí láti bọ̀tán ákíbà tó ẹni tó bá wà báyìí? Ati bọ̀tán rẹ̀ náà ni pé nígbà tí n bá ń bẹ láyé ọyọ fún ọ̀rọ̀ ọlọ́run já yẹn lọ bẹ́ẹ̀ ọjà ọ̀rọ̀ ọlọ́run ọba níyẹn lọ bẹ́ẹ̀ ọjà ọ̀rọ̀ aná muhammad lọ níyẹn lọ bẹ́ẹ̀ ọjà ọ̀rọ̀ àwọn sàábé níyẹn lọ bẹ́ẹ̀ ọjà ọ̀rọ̀ ọ̀run wà ìṣirò wà ọjà ni ẹ lọ bẹẹ ọlọrun ọba ní bí ṣe ń jìyẹ yẹn nígbà tí bá ń bẹ láyé àbùkù náà ni ọmọ wà pẹlú ẹ láyé tó bá wá dá ń jọba kì í yára wà ní ìlú wọn ò fi kù hù tó bá dìjọba kì í yára á ní kọ́ wá tún ìyà tí jò ní a tó wá ní kó tún wò. Dáàlì kábí máa kọ́ dáàmà ti yẹ dáàkì. Sábà bí rẹ̀ òun ló fà. Ṣé wọ́n bá ti sùn sára? Ìwẹ̀ kí tó sọ pé ní òkun kankan mọ́. Láàlíkà bí máa kọ́ dáàmà ti yẹ dáàkì. Láàlíkà bí máa kọ́ dáàmà ti yẹ dáàkì. Ó ní sábà bí ẹ̀. Òun ní pé òun lọ fọwọ́ ara rẹ̀ wọ́n lọ fọwọ́ ara rẹ̀ fà á. Òun lọ́jọ́ ọ̀rọ̀ ọlọ́run ọba níyàn. Òun ni ọ̀gbọ́tọ̀ ọlọ́run ọba. Àìgbọ́tọ̀ ọlọ́run ọba yẹn tí ọ̀gbọ́ sábà bí rẹ̀ ọwọ́ ẹ̀ ló fi fà á. Òun náà mọ̀jáàzù mùsàlù. Alákọ̀tù sàlàbíyà.
Òun lọ fọwọ́ ara rẹ̀ fa ohun tó fọwọ́ ara rẹ̀ nínú wípé ọ dàbí ìgbà tí yẹn bèèrè pé kí lọ wá dé tí ọlọ́run bá jẹ́ níyà tó tó wù. Òun náà lọ fọwọ́ ara rẹ̀ fa. Bálíkà bí màá kọ́ dáwẹ́ tí a dáka. Wà á mọ̀ mọ̀ lẹ́sọ̀ bí mọ̀ lámì. Ọlọ́run ọba yìí sì ṣe alábò sí gbogbo àwọn ẹ̀dá ẹ̀. Abid, gbogbo àwọn ẹ̀dá tọ́lọ́ àwọn ọ̀bẹ́dá, ọlọ́run yìí ṣe alábòsí wọn. Ìyẹn ni pé ní kò ní jẹ́ yẹn yà, pé ọkẹ́ òun mo fẹ́ jẹ́ yà. Ó wu ìwà tọ́tọ́ sí yà lọ́dọ̀ ọlọ́run ọba ni. O sì ní ṣe eré, kọ́mọ̀sán ẹlẹ́sàn eré, tápẹ́kẹ́fẹ́ rí ni yóò fún ní ẹ̀sán rẹ̀ láyé. Mo sọ pé ní máa ń ká ní ayé orí ìdúnà ayé àtàdúníyà wá sí lẹ́ta hàn. Ẹni tí bá ń fẹ́ ayé wá sí lẹ́ta hàn. Máa ń ká ní ayé orí ìdúnà ayé àtàdúníyà wá sí lẹ́ta hàn. Àtẹ̀ṣọ́ ayé ìyẹn ni pé wọ́n wá ọ̀run. Kò wá ọ̀run rárá. Ayé nìkan nìkan ní wá. Ó wá lè máa wò ó wípé èéṣe ti lágbájá oṣù jọ ọ̀nà fáwọn èèyàn lágbájá oṣù bọ́ òòlù fáwọn èèyàn lágbájá ọkọlé fáwọn aláì ọtọ àwọn aláì làkàṣègbè àmọ́kèfì rí ni sọ wàá sọ fún mi wípé bó ṣe ṣe gbogbo dáadáa yẹn. Ẹsẹ̀ ní ọlọ́run ẹba ẹba kìí ṣe ọba alábòsí. Sọ wá sọ pé ewé léyìn òtù wọlé ni. Bíbí ọlọ́run fẹ́ kára sí náà ló ṣe kọ̀kan kírun ni. Ó sì gba awẹ̀. Ó sì ṣàṣẹ àdó ńlá ìlà ọlọ́run wà ní Muhammadu Rasulillah. Sí wọn lọ́wọ́ àdájọ́ náà fún ni rárá. Bẹ́ẹ̀ ni ọlọ́run ọba ní ayé tó ní. Tí fi ń ṣe gbogbo àǹfààní fáwọn èèyàn láyé yẹn máa ń ká náà yọrọ ìlú ní ayé àtàdúnyá. Ẹ ti bá ń fẹ́ ayé yẹn, ó rí bẹ́ẹ̀, wọ́n sì ń ta àtẹ̀ṣọ́ ayé. Nọ́wà fílẹ̀ yìí máa mẹ́lẹ́hùn fi ha. Gbogbo ohun tí ń fẹ́ láyé. Gbogbo ẹ̀ láàbù nínú ayé kó tó kò láyé. Wàhùn fi ha láyé òbẹ̀ wá sọ. Àní dì kẹ̀kẹ́ kù nínú ohun tó wù. Bí ṣe ń ṣe ara fáwọn èèyàn yẹn. Bí nǹkan bá ti wù ú náà, ọlọ́run ni a ṣe fún. A fi di dada tó ṣe. Bí nǹkan bá ti wù ú, a ṣe fún. A fi di dada tó ṣe. Láyé òbẹ̀ wá sọ. Àní dì kí fún. Àwọn yìí, àwọn aláàrí yìí pé ní kò sí nǹkan kan fún wọn, ọlọ́run ló wá fì lórí, ń pè fún wọn, ìnídi kù rárá, ń pè fún wọn, ń ṣàṣàn rẹ̀ fún wọn láyé, àmọ́ wọn nínú kankan lọ́dọ̀ ọlọ́run bá tó jiná lọ. Wàhábí tọ́mẹ sọ́nà ń fi hà. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ó tó ṣe láyé bàjẹ́ wá. Bá tìlú máa ń ka àánú. Bẹ́ẹ̀ ni ohun tí wọ́n wù ní wà láyé bàjẹ́. Ọlọ́run ọba ti ẹwọ́n rẹ̀ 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 ọlọ́run ọba ti ẹwọ́n rẹ̀
ومن الناس من يعبد الله على حق فإن أصابه خير اطمأن به وإن أصابته فتنة انقلب على وجهه خسر الدنيا والآخرة ذلك هو الخسران المبين وإن أصابته فتنة انقلب على وجهه خسر الدنيا والآخرة ذلك هو الخسران المبين. Oni topic rama lọ yi pe al ibadatu ala harf ibadatu allah ala harf isilohun lori ahan iseto ologun lori ahan lásán ìsìsìláàmù lórí ahọ́n mùsùlùmí ni ní mùsùlùmí làwà náà ọlọ́wọ́ ọba tó dá wa ọ dá gbangba fún wa ọdá kọkọ̀ ojú ohàn etí àrí gbogbo àwọn ẹ̀yà aláta ń lò àrí a máa rọ́kàn bẹ́ẹ̀ ni o ti bá ń bẹ nínú ọkàn mọ́ gbá ìyá ọmọ èèyàn ahàn nínú ojú ń gbà mí ahàn nínú ọwọ́ ahàn nínú òsì ó ní ọ̀dọ̀ púpọ̀ ní torí ka àyùnú hun máa fi sọ̀dọ̀ orí ìhìn ọ̀ká sọ pé ní iná kò ló bá yọ adé sílára hánà lọ́rù ara yi wa sɔkalɛ aa kan sɔ pene nadir bin harith lɔ sɔkalɛ si aa kan sɔ pene òun àti abuja ali lɔ sɔkalɛ si nyɛ ti kuro nbɛ nyɛ ba wàmínà nɛɛsì máa yi ja ló fi la ìdẹgẹrì ɛni mi lɔ àwọn eléyìí. Arákùnrin kan nínú àwọn Yahudi ọgbà Islam gbàtọ́gbà Islam ìgbà tí ń bẹ nínú ẹ̀sìn Yahudiya ojú ẹ̀ là ó ń fojú rẹ̀ ríran ó bímọ ọmọ kan tó ní ó wà ó ní ràǹkúmí ràǹkúmí yẹn náà a máa bímọ bí ẹṣí wọn náà a máa bímọ ọwá gba islam gba tó gba islam kọ̀pẹ́ tó gba islam lọ bá fọ́jú ó tún ṣe sáà ọmọ kan tó tún bí òkú ó tún wò ẹ̀sìn rẹ̀ tí sábà máa ń bímọ kò bímọ
Lọba daba buruku si esi to gba. It is Islam. Lọba lọba na Muhammad sallallahu alaihi wasallam. Be anabi kete ti mo gba esin re to gbe bayi. Oni mi olojumo. Oni mi olomomo. Aya agba mi. Anabi wa ni sallallahu alaihi wasallam. O ti wa ju ara won. Sallallahu alaihi wasallam. Siwa ma pe ni Islam yasbiku rijal. Siwa ma pe ni Islam ma oro awon eyan I ma njo won. Islam ma njo awon to je mumini ni. Yo ro won. Iyẹn lo ma fi ri pe goldi ati silfa idọti ti n ba nbẹ nnu rẹ wọn a yọ ni. Inu riwaya to tun se dede e won ni pe ni awon eyan mi lakoko naa qabla nuzul al-aya kaya to sokare to ba n koja lo pe boya won sowo abi won wa lori irin ajo to ba de ni ilu kan to won tele sibe die won ba ri pe awon romo bi dada o wa won se dada awon nkan egun awon na bi mo dada won ni a hada dinu salih ka esi da oko ti ta gba ida oko aman jo ti won ba wa di wi pe omo oja olodada abi awon nkan osin won ko se dada o se bakan ri won a so pe ni hada dinu su'i won ni esin buruku lẹ́sẹ̀ fáwọn wà mẹ́rin ìyẹn ló fà padà àwọn mufassirun wọ́n sọ pé ní àwọn lárúbáwá táwọn pè lárúbáwá oko káàkiri tí wọ́n bá dé tí wọ́n gba islam tí wọ́n bá ti rí oore wọ́n á ní ẹ̀sìn yìí dáa tó má ti rí wọn dára wọn kọ́ wọn á padà sínú ẹ̀sìn wọn tó wọn bẹ̀ tẹ́lẹ̀ lórí báyìí lọ́lọ́ wá sọ áyà kalẹ̀ wípé wà mí nẹ́ nẹ́ẹ̀sì. ومن الناس من يعبد الله على حرف. الله بني بني معوية. وانا تجا مسلمي ني اخوكو تاواي. وانا اخوشي نو ايا. Wá wo rárẹ́ lọ́kùnrin ni lóbìnrin ni lọ́mọdé ni lágbàáyín tó ń bẹ nínú ẹ̀sìn ìsìláàmù lọ́wọ́lọ́wọ́
Ọlọ́run ló mọ iye ẹni tó kúrò nínú Ìsìláàmù nítorí pé ní mi ò rí jẹ dáadáa ní. Ọlọ́run ló mọ iye tó kúrò nínú Ìsìláàmù nítorí pé ní business mi run down. Ọlọ́run ló mọ iye tó kúrò nínú Ìsìláàmù torí pé ọmọ kú fún. Ọlọ́run ló mọ iye tó kúrò nínú Ìsìláàmù torí pé ní aya kú fún. Ọlọ́run ọmọ yẹn tó kúrò ní Ìsìláàmù nítorí pé ní ọkọ kú fún. Ọlọ́run ọmọ yẹn tó kúrò ní Ìsìláàmù yìí ti torí pé kò rí rẹ̀gbẹ̀dẹ̀ tí ẹgbẹ́ rẹ̀ rí ìtọ́wà nílẹ̀ sí mi. Tọ́wà ti torí rẹ̀ kúrò nínú Ìsìláàmù. A gbé Ìsìláàmù kalẹ̀ bẹ́ẹ̀ ipé tó bá ti wọ́ ọkọ̀ ọmọ gbádùn. ومن الناس من يعبد الله على حرف. إبادو أمي أتاريك أمي أتسوق جا أولي كادا لاني بوغو يا أنت أفن لاي أولي كادا لاني أولي تولى وابن كوكاسي كوكاسلام tó bá pẹ́ bá kẹ Ìsìláàmù ni gbogbo ẹni tó wà náà sí Ìsìláàmù yóò lówó ju gbogbo àwọn tó lówó lọ láyé. Àmọ́ ohun tí ń bẹ lẹ́yìn ayé yìí òun ni Ìsìláàmù bùkátà. Ohun tí ń bẹ lẹ́yìn ayé yìí ó bùkátà ayé yẹn kò lè fi sílọ́hún ń bẹ̀. Tọ́ bára sọ̀wọ̀ kò lè fi sí lọ́hún ni. Tó bá róúnjẹ jẹ kò lè fi okun oúnjẹ yẹn sí lọ́hún ni. Tó bá rómi mu kò lè fi sí lọ́hún ni. Tó ń túmọ̀ pé tọ́ bá ti rí ìsílọ́hún ọ̀bọ̀lọ̀ dúró ó ràn án lọ́wọ́ ni. Ó pọ̀ bẹ́ẹ̀ àyà yìí ó mú ọ̀pọ̀ tó bá ní wọ́n fẹ́ jọ mùsùlùmí ẹgbẹ́ wọ́n fẹ́ jọ wá wọ́n fẹ́ yọ wá àtìmí àti wọ́n táàjọ́ ń sọ̀rọ̀ yìí táàjọ́ ń gbọ́rọ̀ yìí bóyá ẹ̀yọ̀ kan nínú ọgọ́rùn náà máa ń jẹ́ mùsùlùmí wọ́n fẹ́ yọ wá dáadáa ọlọ́run fẹ́ yọ wá wọ́n fẹ́ yọ ìdọ̀tí nínú wa kúrò nínú ẹni tó mọ́. Àyẹ̀mọ iye ọmọ kéèké tó wà nílé ìwé torí pé ní kò báàsì sọ́bjẹ́tì ló kúrò ní Ìsìláàmù lẹ́ẹ̀kan náà. Ẹlòmíì yóò ní mọ iye nẹ́fílà orí mi fẹ́ bó mọ gbàwẹ̀ gbàwẹ̀ ara mi gbẹ. Ohun tí mò ń fẹ́ gbọ́lọ́hún ṣe fún mi kò ṣe fún mi náà torí náà ẹ̀sìn ò pé ní. Wàmínà nẹ́ẹ̀sì máa ń yí àbújú lọ gàálà àrùn. Ọlọ́run tó àṣírí wa nínú àyà yìí gbogbo àwa bẹ́ẹ̀. Ìpè má lẹ ìsin lọ́hùn mọ́lẹ̀ mọ́ ìgbádùn àti nira mọ́lẹ̀ mọ́ ìpè tó bá ti rí nira oko onu ẹsìn tó bá ti rí gbádùn ọmọ ọsẹsìn. Àwọn àfa olúwaka ìgbà tí kinú ẹ ti wá kánú ayé tó ti pọ lọdọ gbogbo ọpọlọpọ àwọn èèyàn ọpọ lọdọ àwọn ọkùnrin bẹẹ ọpọ lọdọ àwọn obìnrin jù kí nǹkan mọ ti ìdílé ni. Àfin comfort kí gbádùn sáà máa wà ní gbogbo wa kó sáà máa jẹ múra kò tí ẹ retí pé ìdánwò adé látọ̀dọ̀ ọlọ́run ọba wa ọmọ rẹ̀ tó fẹ́ kó soríire kó soríire tí ọba ti soríire ẹ̀sìn ògbé ọwọ́ adi pé àwọn tí wọ́n jẹ́ múmi ni tí wọ́n mọ̀ yìí pé tí nira bá délẹ̀ ọlọ́run ló mú wá
àwọn ò ní torí rẹ̀ fẹ̀ sí ilẹ̀ àwọn tó jẹ́ múmi ni tí wọ́n pọ̀tọ́ bá gbé ìdẹ̀ra wá káyọ̀ níwọ̀n bá kádúpẹ́ ni àwọn ọmọ wá fi à ipe ọmọ lágbájá ọmọ kù ìyàwó rẹ̀ ọmọ kù láìpẹ́ iná ìyá rẹ̀ ọmọ kù kíní kan ọmọ sí èrò mọ́ àgbàgbé tó bá ṣẹlẹ̀ tó lera wọn bẹ́ẹ̀ ìjẹ́ ayé ò ní yíyọ̀ ń báyìí bẹ́ẹ̀ sì ni kò sí yíyọ̀ ń bẹ̀ nínú ètò ayé kò sí pé èèyàn kan yọ èèyàn kan tó bá jẹ́ tó bá pé ní àárín ìmáàlì ni àìpọ̀ ìmáàlì lára wa ló jẹ́ kọ́mọ dàbí ipá ìyọra wa tí ìmáàlì bá kárí níbi tó ti kárí kò sí pé ẹnìkan máa béèrè pé ó ti wá rí bẹ́ẹ̀ ó ti wá rí bẹ́ẹ̀ yẹn ní ń sọ àwọn ọmọ mi náà lẹ́nu pé ha tọba ló ṣe báyìí wọn a máa sọ pé nǹkan báyìí lọ́fà tí nìkan báyìí ṣẹlẹ̀ fún abájá òun ní mọ̀pọ̀ ọlọ́run wa ló mú wá wá di kí wọ́n mọ páyà wọ́n mọ̀ wá sọ pé wọ́n jẹ́ ayé òyò mi wí pé sọ́tàn o wọ́n jẹ́ ayé òyò mi wí pé sọ́tàn àti irun kí lẹ́dẹ̀ mú bọ̀ àgbàwẹ̀ kí lẹ́dẹ̀ mú bọ̀ kò nídìí kọ́ ìṣẹ̀ dípé wọ́n ṣe ń ṣàdúrà bẹ́ẹ̀ àmọ́ wọ́n yọ̀ wọ́n mọ̀ jà ayé òyò mi wí pé sọ́tàn yọ́ lọ bí iṣẹ́ kò bá ti jẹ́ ìjọba kò bá jẹ́ kọ́mpìnì rẹ̀ àwọn ààrẹ wọ́n máa wà pé ní o fúrasì ààrẹ báyìí nẹ̀sẹ̀ ẹ̀ta o kí ni wọ́n sọ yẹn fẹ̀sí ilẹ̀ nẹ̀sẹ̀ rẹ̀ ẹ̀ta nígbà tí ẹ bá wà ní ìsìláàmù tó wọ́n tún sọ púpọ̀ nẹ̀sẹ̀ rẹ̀ ẹ̀ta kí ni wọ́n ní kó ṣe yẹn nẹ̀sẹ̀ rẹ̀ ẹ̀ta ọ dákẹ́ o ti dákẹ́ ju o wíìkì àwọn èdè yẹn pọ̀ gan o wíìkì ọjà ọmọ ayé ìyá ọmọ kò tó wáyé wàá tọ àwọn alágbára lọ tala lágbára tó já sí pé ní ó lè dá kọ̀túrú rẹ̀ ọmọ ìdámọ̀gbọ̀ púpọ̀ yóò rán pé ní wọ́n ní alágbára tínúurú àbí alágbára yẹn kò kí ń ṣe èèyàn torí pé yóò pa kárùkù àádà kan yóò pa pọ̀ mọ́ra wọn lọ́ọ́ bá dàbí pé ọlágbára níjọ́ wọn ni ìlàjà musa wàhálà kàwọlẹ́ ha àṣọ fàkọ́dé bàtọ̀ láti ṣèrò wá sá ìrò oòrùn tí wọ́n bá lè já sí pé gbogbo nígbà tí àwọn ìran fìràwọn náà wọ́n ní wọ̀já ú fìràwọn ní wọ̀já ú wọ̀sẹ̀rẹ̀ àbú òhun ọ̀sẹ̀ òrùbà wọn wọ̀já ú bí síhìrì náà ní. àwọn alágbára àjọ fìràwọn náà nù wọ́n mọ idán wọ́n mọ nípa idán ká pa idán ká ṣe bíi pé alágbára ẹlòmíì yóò sọ ọba ìgboro ọgbọnà iná ń jáde ẹlòmíì ẹnu rẹ ń jáde ọmọ ẹdá ọba gbọ yóò wà ní alágbára ni alágbára wọn ni
o ba te pa yan lagbara ise lo ye ko pe awon awon lagbara gangan to ba te pa yan lagbara ego ofe le neftar bo so pe awon yan lagbara ni won o ye ko ko pe awon oyibo ti won se kini to fi n soro nibi to joko si ti o yo mo wa ti o mo to mo wu ara ni ka tejo mo ba soro awon yin le ko to agbara won to n se yan o awon yan le ko lo késo àwọn tí wọn dá se kankan àárí idán wọn ohun tí ó dá fáyé. àárí rí bàbá tó wà ní orí òkè ìyá tó wà ní orí òkè ìyá tó wà lórí omi bàbá tó wà lórí omi àrídìí agbára wọn ti dànfààní fáwọn èèyàn láyé ṣe ìhùn lọ́wàá di pé orí ń fọ mi ara ń rò mi ẹ̀dọ́ ń dọ̀ mi ọ̀dà tí ẹ náà bá jẹ́ wá sí ọ̀ẹ̀kọ́ pẹ̀lú àwọn dókítà lọ ni àwọn tó máa ń la ikùn àwọn obìnrin tí wọ́n sì gbọ́ wọn síta wọ́n sì tún rẹ padà yóò tún bọ́ sójú rẹ̀ àwọn yẹn náà ọ̀ẹ̀kọ́ pa àwọn ẹ̀rọ lágbára ewo lago ilaja musa wa ali pada so da pada pada seru asa iru kan plan ni ba ti de ngba ti won se gogo na won ni jona tori pe ni odo olohun oba ni ta nabi musa ti wa alo kan ni oya ju papa re da alki aso fa iza ya talqafu ma ya fibun abẹ́nàkọ́ mbẹ́nà lọ́ba bẹ̀rẹ̀ sí ní pé gbogbo ohun tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní bèèrè fáwọn ní kíyà sahara tù gbogbo àwọn tó wọ́n ní àwọn jẹ́ bí alágbára àwọn òpèjẹ́ eré yìí ju ti wa lọ ayájú pọ̀dọ̀ ọlọ́run bá náà eré yìí ti wa amanna yorùbá musa wà á ìyẹn tó tí ọlọ́run bá ti délẹ̀ ìyẹn bọ́ lọ wà nínú any condition láfọ́sọ fún gbogbo ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yìn ìyá wa àtẹ̀yìn bàbá wa náà wípé tó bá ti wà nínú islam má se rọ́pùtù ní islam má ro islam mọ́ pé jíjẹ àti mímu rẹ ọlọ́run ní í ṣe jíjẹ ọlọ́run ní í ṣe mímu fi ẹ̀sìn ilẹ̀ kò ṣe bọ́lọ́run ti ní kò ṣe àwọn tí ọ̀dà kó lè yé wa ẹgbẹ́ ẹ̀sìn islam ọlọ́bẹ̀ kí ló dé táwọn èèyàn ní owó tí wọ́n ń kọ́ńtúrò owó tó pọ̀ nígbà tí islam ṣẹ̀ṣẹ̀ dé tí wọ́n wá fi owó yẹn lẹ̀ tí wọ́n tó ànábì lọ tọ́ pé owó tí wọ́n rò mọ̀ yẹn ni tá pé ọmọ ni tọmọ mi yẹjú àwọn tí wọ́n bí ọmọ tọmọ yẹjú tọmọ yẹn wá sí islam tí wọ́n pa ọmọ tì àwọn tí wọ́n ní bàbá tó yẹjú tí wọ́n pa bàbá tì tí wọ́n tọ islam lọ́ńkọ́ ohun tí wọ́n sọ yí pé tó ń rò pọ̀ mọ́ra wọn yìí kọ̀ọ̀kan káwa mùsùlùmí wọn gbà tẹjẹ lórí yí pé bọ́yá èèyàn kan wà nọ́ọ̀sì kan wọn sọ fún wa yí pé ní ọ̀wá ká lọ ṣọ́ọ̀tì tí wọn náà wò ni okù ti lọ́mọ́ fásitì lọ́mọ́ fásitì àdúrà rẹ̀ kúkú gbà. wọ́n mi náà ná sí máa ń abúdó lọ àìláàárọ̀. tí wọ́n á dán ilé yẹ̀ wò ná ìmọ̀ẹ́ni òótọ́ ni àìsàn tí bá ń ṣe ara ọlọ́run ti gbá wọn dókítọ̀ ìbílẹ̀ ogbe wọn lẹ̀ dókítọ̀ bílẹ̀ tó bá lẹ ilẹ̀ máa mi lọ́yọ̀ ilẹ̀ máa mi kúrò mẹ́ẹ̀ kí ló ti kan ohun tí ń ṣe pẹ̀lú tẹni forí kanlẹ̀ fún kí ló ti kan tó bá mu egbòogi tí ó mu tí ìlàlàáfíà ni ó sọ wọn ni mo mọ̀ yín wọn ẹ mọ̀ wàá rò pọ̀
àwọn tí wọ́n ń dé mọ́lẹ̀ rìn in láyé yìí láwọn aláburú sí o wọ́n wà àmọ́lọ̀ fún wa ní ìlàjò rẹ̀ mi ṣàbẹ̀ ma fálápọ̀ omi ṣàbẹ̀ gọ́ọ̀sì ní ìdáwọ́pọ̀ omi ṣàbẹ̀ na fáta ti pẹ̀lúmọ́pọ̀ omi ṣàbẹ̀ hásì ní ìdáwọ́pọ̀ yóò dúkù lórí ìdàbọ̀ rẹ̀ ẹni wọ́n ti kàákàákàákàákàá ìgbàgbọ́ rẹ̀ tí tún lẹ́nu tí wọ́n bá yà ẹ́ lẹ́nu àbí ẹ̀tù fún mi ní mi ìwọ́n tó fẹ́ kọ́ fún ẹ eléyìí tí wọ́n fà ní muhammad àbí alukùránì tó jẹ́ sí pé ní sọ́tùlà ní àmì nìkan lóso nígbà tí wọ́n ti ń bọ̀ wá sàbò òun náà alifanu màláìkà ló tẹ̀lé wa 70,000 màláìkà ló sì ń bọ̀ wá tí yìí ń wá lọ́rọ̀ tó sì dédé ara ayé àti sí kúrò ọlọ́run àdùn ẹ̀rẹ̀ ni ẹ̀yìn ìgbàgbọ́ rẹ̀ tí ò sí ń bẹ náà ni bó sì ń ká yẹn náà kúrò ọlọ́run àdùn ẹ̀rẹ̀ náà ni òun náà ni wọ́n kà òun náà ni yóò fi wòsàn òun náà ni wọ́n kà ni yóò fi bọ́rí kúrò nínú wàhálà ayé náà ṣetán ní ẹlọ sì yọnu ayé fún tani ayé lọ́sìyọ́nú àwọn àgbà tàlà àwọn àgbà bẹ́ẹ̀ ni ibi tí ọ̀rọ̀ bá ti wà ńlẹ̀ káṣọ tọ́ ńgbà tó ti ń tọ́ wá ìyọnu ọlọ́run mọ́ yọnu ẹ̀dá náà lókùtọ́ ọmọ wa wo ọ̀tọ̀ yọnu ọlọ́run bá wa mí ná nẹ́ẹ̀sì alákùnrin yìí lọ́ba ṣetán kọjá ìyàwó bí ìgbà tó rí pé ojú ọ̀hún torí pé ọlọ́run ọba ọba ara ni ọba tí mọ́ ń ṣe àdánwò tẹ̀lé fún wọn mìíràn tọ́ba ṣe lọ́bẹ̀ pé ọlọ́run dá dúró ẹ̀mí mi ò gbé ẹ̀dá rẹ̀ ni mo ṣe ọ̀bẹ̀ ìyẹn oníkókó inú ẹ̀sìn rẹ̀ tó gbé bí ṣe ń dára yín fún tó bá tún wo ẹgbẹ́ rẹ̀ ó ti dára mí tó ti ju tiẹ̀ lọ bí ti ń dá tiẹ̀ fún ẹ lọ́lọ́ yẹn tó bá tún wo ẹgbẹ́ rẹ̀ báyìí ó ti dá ọba tó jásí pé ní gbogbo ojoojúmọ́ gbogbo ògbà ní fi ń ṣèṣe ìṣe rẹ̀ gbogbo ògbà ní fi ń ṣe ó lè sọ pé ó lè predict ẹ̀ tó pé òun ló ṣẹ̀dá rẹ̀ ó lọ pé mo ṣe ń ba lọ bí mo ṣe ń ba lọ iná nìyẹn ọmọ bẹ́ẹ̀ ni àwọn tí wọ́n mọ̀ bẹ́ẹ̀ àwọn tí ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ àwọn tó ránṣẹ́ bẹ́ẹ̀ ìwo ni wọ́n ìbò ni wọ́n ti gbé wa tó fi wá sí di bíbẹ̀rẹ̀ ọ̀nẹ́kan tó lálẹ́nu fún gbogbo ìsọ́fogbo pọ́blẹ́mù ayé wa látòkè délẹ̀ tàbájẹ́mùsùlùmí ọ̀nẹ́kan ló lálẹ̀ ọ̀nà ẹ̀yẹ tí gbogbo àbá ti lè tọ́ a máa sọ̀rọ̀ náà ni a máa gbé rọ́ọ̀gì ọ̀nẹ́kan ló lálẹ̀ ọ̀nà náà ni kí ni bẹ̀mí pèmí ń la ka lára sọ́tùlà ń bíyà ànábì lágbájá ọbẹ̀ lọ́wọ́ bá fásitì jàmínẹ́là o ànábì kínní ọbẹ̀ lọ́wọ́ bá fásitì jàmínẹ́là o ẹ̀ ránẹ́bí ọlọ́run bá kẹ́ntì ń wọ́ ọmọ orí tó wá lọ́tọ́ lòun ránẹ́bí ọlọ́run bá ti ń wá ìgbà ààyè rí àti nẹ́sìrò rí tó wá wá lọ síbi kan ané muhammad bàtọ́ lọ́wọ́ bá sọ yí pé àhàsíbi tó ń wá ń tẹ́lẹ̀ kúrò lè jẹ́ náà wọ́n lọ máa ya tí kò máa tẹ́lẹ̀ lẹ́yìn náà kọ́lá omi kọ́ bí lè kọ́ máa sáti húnmọ̀ ní bá sáà wà dọ̀rọ̀ wà sínú sínú hàtà yẹ kú là rọ̀sùn wọ́n lẹ́yìn náà máa nù máa hù máa tẹ́ ẹ̀ sọ̀rọ̀ lọ alá iná ẹ̀ sọ̀rọ̀ lọ yìí kọ́rí. وَالْبَصَرُ وَالضَّرَّاءُ فِي الْغَتَى يَقُولُ الرَّسُولُ وَالَّذِينَ
Ọlọ́run bá ní abẹ́ ń rò ẹ̀yẹ òun náà ni. Àwọn olọ́run bá ń bárú. Kéṣe àwọn àlúmà náà Muhammad kí ní ṣe àlúmà náà bí tó máa wà ní Islam tó máa fi Islam múlẹ̀ torí problem. Kí ni problem yẹn tí ò ṣẹlẹ̀ sẹ́nìkan rí? Problem tó fẹ́ dákọ̀ yẹn wọ́n gbé sí gbogbo àwọn ẹlẹ́bí ọlọ́run tó bá ní ba lára wọn. Problem tó fẹ́ sọ yẹn wọ́n kò gbé sí gbogbo àwọn ẹ̀dá tó lọ́wọ́ bá dá ṣáájú rẹ tí ò ti bá wọn. Ọlọ́run ní ẹ̀fẹ́ wà ló jẹ́ náà ibi tí Islam wà ti ẹnu o. Mọ́sẹ̀ Islam torí pé kí n lò lówó ń bẹ̀. Mọ́sẹ̀ Islam torí pé mo fẹ́ lọ́lá ń bẹ̀. Mọ́sẹ̀ Islam torí pé mo fẹ́ nípò ń bẹ̀. Mọ́sẹ̀ Islam yìí torí pé mo fẹ́ ga níbẹ̀. Mọ́sẹ̀ Islam ṣe Islam torí ò ní ìrẹ́ àtọ́lá rẹ. Ṣe Islam torí ayé rẹ àtọ̀run rẹ kó lè dọ́gba kó lè jèrè. Ọlọ́run kí ló bá yín? Kí ni nǹkan tó bá yín kí lẹ̀ ń gbọ́n jẹ̀jẹ̀? Wọ̀lá máa ya atikun kò wá bá yín ni. Irú ohun tẹ́ ń sọ yìí tọ́ bá wọn tọ́ ṣáájú yín. Mọ́sàtì hàn mo lè bá ṣá. Kò sí táwọn, kò sí. Wà dọ̀rọ̀. Àìsàn mú wọn, kò sí táwọn, àìsàn mú wọn. Wà dọ̀rọ̀. Kò sí tí táwọn ni. At least oúnjẹ náà. Oúnjẹ ìyàwó rẹ̀ sì ń jẹ, ọ̀sẹ̀ kù tó lé owó sí fẹ́ yìí. Àwọn ìdílé kí ọlọ́run ọba ọba yẹn. Ewo ni wo ran? Ewo ni wo ran? Ewo ni saya alaye? Ewo ni won won kadara? Lawo ya tun nkan bayi, I must have it. Lawo ya tun nkan bayi ni lati. Lawo ya tun nkan bayi ni lati. Si iye lesi. Owa ko e o sinu problem. Ọwá fún ààrẹ ń ro problem, ọwá padà rí pé problem ni. O ò sínú problem rárá, tó bá gbé ààrẹ kalẹ̀ tí ọ̀nà bá wò, wá rí pé padà pé mi ní problem. Nígbà ọwá wo ọkàn rẹ lórí pé ìwọ lọ́lọ́ fa problem sínú ọkàn rẹ, ọ̀bá gbádùn mọ́. Àwọn eléyìí ò sí táwọn. Ìnira bá wọn. Wọ́n sò lè sílùú. Wọ́n mi wọ́n, wọ́n mi lè mọ́ wọn lára. Àtàyẹ̀kúlà rọ́sùlù. Títà lẹ́bí fi ń sọ pé àtàwọn tó gbà á gbọ́. Mata Nasiru Allah. Sáré ṣe ń bọ̀ báyìí. Mata Nasiru Allah. Mo gbọ́ wá sí apá kan, ẹnìkan ló jẹ́ bí gbọ́mọ́tán. Bàtí mo á rò pé tí ẹ bá ṣàlàyé tí ẹ bá fẹ́ ṣàlàyé tawhid kó ṣọ́ra dáadáa. Bàtá fẹ́ ṣàlàyé ọ̀rọ̀ tawhid ó wẹ́. Mọ́ṣáálà tawhid ó wẹ́ lọ́dọ̀ àwọn ẹ̀lú tawhid ọ̀rọ̀ ẹ̀lú mọ̀lẹ̀ àkídà ó wẹ́ gan-an. Àwọn ẹ̀dá ahlul fiqh bil àkídà ó wẹ́ púpọ̀. Bọ́ bá sọ́ra, wọ́n tó ń sọ̀rọ̀ lọ́wọ́ náà, ó sì mọ rí pé ó ti jítà sínú ẹ̀. Ò ní mọ̀ bí tí wọ́n náà ti ń pa ọ̀rọ̀ lọ pa ọ̀rọ̀ mọ̀, ó sì mọ rí pé wọ́n náà ti kó sínú ẹ̀. Bọ́yá ọ̀dọ́ ni tó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ nínú pé èmi náà fẹ́ máa ṣàlàyé tọ̀hídìí fún àwọn èèyàn lọ́hàálẹ̀. Ó ní bí business gan ẹyìn kan bá run down tí ó kò tí business ẹ run down tó ṣe bá kan rí àkíyèsí mọ́ rẹ́bí sí ní ìyá sọ́dọ̀ ń tọ̀ ọmọ ibẹ̀ yẹn lé púpọ̀ tó bá run down tí ó sì tó bá sọ yí pé ní ha tó bá lọ bá ọ̀rẹ́ rẹ̀ tó bá ní ha níbo ni kí n ti wá bẹ̀rẹ̀ báyìí bó ṣe wu ìyẹn tó bá kú láàrin àsìkò yẹn tí màá láyé ká málákù méjèèjì tó bá bẹ̀rẹ̀ ọ̀rẹ́ kò ní mọ ojú.
bó ṣe gbé kàyà tí àwọn màláìkà bá bẹ́ẹ̀ ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀ kò ní mọ ojú ogun kò ní lè wípé tó bá bẹ̀rẹ̀ pé ní ta lọ́rùn ọba rẹ̀ kò ní lè dáhùn torí pé ohun tó wú ìyẹn ó ti kọlu ímánì rẹ̀ mo wá wò pé ó ṣe jọra wọn yóò wáyé bẹ́ẹ̀ ẹ̀dánù níbi ni kí n ti bẹ̀rẹ̀ báyìí ó lè jẹ́ mi bá bi tàájú ó lè jẹ́ mi bá bi tàásù ó lè jẹ́ mi bá bi tàásù ìyẹn ò tí ì lẹ́ gbólóhùn yẹn kì í mú tí ó fi wá di pé kò ní mọ tó fẹ́ sọ wọ́n nùsàárẹ̀ ibi tí mo ń lọ nù orí àwọn ẹ̀yà kéèsì bẹ́ẹ̀. Òun náà ni irú ọ̀rọ̀ tí àwọn ọ̀sọ̀ pé láwọn ọ̀sọ̀ pé bá ajé ń kọ́ ohun tó ń nìyí pẹ̀lú ajé ni rí bọ́fọ̀ sí ajé ń wá sí rí bọ́fọ̀ náà ń wá kò mílì ajé yìí pé òòṣà kan ń ṣe kí ni ó ti jìnnà báyìí anìdíhìn ohun tó ti wà báyìí yẹn tó báyìí ló mẹ́jẹ̀ hàn má tún gba padà mọ́ fílẹ̀ bẹ́ẹ̀ abdulli mú tọ̀ níbi orúkọ abdulli mú tọ̀ níbi náà ní jẹ́ mú tọ̀ níbi sọ́nà wọn jẹ́ mú tọ̀ níbi. Mata nasiru lọ anabi wi ndi wariri ọlọrun dáná ìṣẹun bẹ ọ nígbà wo ló fẹ dé báyìí bá ti wáyì ẹ lọ wo inú ogun ahzab ẹ lọ wo bó ṣe rí náà ara ìnana sọrọ lọhìn kọrí àwọn yẹn nìyẹn ó ní àmà àṣíkú tó máa ń tẹ́lẹ̀ kúlù jẹ́nà wọn lọ máa yá alábì ńlá ahùnlẹ́dí náà já àádùú mi kùn wáyà àlàmà sọ̀bìrì. Òun náà ni inú ìsìláàmù ọwọ́ ọ̀tá ni òdòkúlò fi sílẹ̀ nìkáàfà ìyẹn ó wọnú ìsìláàmù tẹ́yẹyẹn ni yẹ́húdì yìí nìṣẹ́ tọ́lọ́wọ́ tó rẹ̀ sọ ayé àkàlẹ̀ táyà yìí wá kárí gbogbo àwọn tó bá wà nínú rú bẹ́ẹ̀ ọ wà nínú ẹ̀sìn mi ara rẹ̀ rọ̀ oúnjẹ dáadáa owó rẹ̀ lọ dáadáa gbogbo ẹ̀ lọ dáadáa bàtọ́ bá bọ́ sínú islam ní gbogbo ẹ̀ bá yíra padà lónà ẹ̀ bá yíra padà kò fẹ́ wẹ̀sì náà tẹ́lẹ̀ ni. Ọlọ́run wá sọ pé wà mí nà ń nẹ́ẹ̀sì ń bẹ nínú àwọn èèyàn. Wà mí nà ń nẹ́ẹ̀sì mà yà àbùdó lọ ní aláhàrù. Ń bẹ nínú àwọn èèyàn tí ń sin lọ́hùn aláhàrù fi ń àlà tọ́ra etí òkè wọn pè ní harford jaba ìyẹn pé islam wà ní odidi etí rẹ ní tí ń sin lọhùn kọ wọnú ẹ aláhàrì lórí etí tọ́ bá rí i pé báyìí asọ́ba ò fa yìí etí òkè ló wà ọfẹ́ gòkè ká gbé lórí harfi ìjábà lẹ́nà àdá harfi ọfẹ́ gùn òkè ọ wá rí nǹkan gbẹdẹmùkẹ tó jẹ́ pé tí ń bá lè gùn títí tí ń bá débẹ̀ yẹn báyìí gbádùn dáadáa ni. Ètò máa ń nábì. Yóò rìn lọ sí ipò àṣìjára, yóò rìn lọ sí òkè òun. Àmọ́ tó bá ti pé ní ntí mo fẹ́ ntí mo rí iye òṣèkìní kò dá yóò dúró níbi kíni. Ìdè àwọn ìbádá tó máa là hàrùkù. Lẹ́ẹ̀lẹ́ etí ahán. Mùsùlùmí ni wá ìfàmẹ́lẹ́. Mùsùlùmí ni wá ogun ogun gbè wọn lè pé tó wáyé pé wọn fẹ́ jọ mùsùlùmí gángan bá a sáà ṣe ń pọ̀ lọ ga ọ̀gá àwọn yẹn náà wọn á kí n kẹfí rún kàgùfẹ́ àyè kiri ṣe ibi tí ìyẹn ti mọ̀
yipe ha asa apo nijo ti won ba fe nkan la la fun islam le ma re bene aye ko to ba yin oye ko to ba yin e je ki mo ba si bi ti e wa kon so ko won fe fe aha be se pe ni se o tun ni de ka tun fe ni ibi to wa ina o ti wa oke pe ko ni bi fi fe kan lo titi mo ori owo tin be lo re ko fe ni se o tun ati won ti te won ti te logi le lori so tun ni de logi ni gbogbo awon nkan ti o ni je kin kan tete lo ni o mo fi enu kini bi se nso ni o lo bele so lo bele so eni ba mo ran ele tun ka se un na ba ara da te ba ma wo awon ala harfi ni be e ko es islam ba fe guru ni o mo bi bal quran ba fe do ni di kan be an fe mo ko mo ki o abon ba se gbe muslimi ni o mo na lo se ko je alatako o wa le je kristian kan so pe ni e wa lo aye ni an o wa le je pe en lebo kan na so pe ni e wa lo aye ni an iwo muslimi ti ya ro ye pe kan ah amo e ba ma ba an kan je e o ma ma paru o ma se orisisi ati yo egbe kan ninu ile re fun aye mas ile kewu abi mas lasi yo le gbogbo awon be ti won ba ti turu awon be ba ni un ti o le afa orun lati ni o to wa na ma o pa fa wa na na to ba wa o pa o ma ni o to ma o pa fun wa iyen la fun mo pe islam yi gbe awa na fun wa le nkan kini kan to fe fun ko wa agbara kan fun abi kini ko wa ko si nkan to malaka to ni to ju pe ni ibe lohun ti nbe lodo ti ene ni ko na se kini ko na be lohun oba oba kan so so ta be ni ba nbe lohun ko si lai fi nbe e ko oko mi bukata mi po wo na ba nso fun iyin o si nkan kan awon sa wi wi be la tan sani fi duai mo gbagbe mi to ba nsa do adua mi ni sinu mi ni an zahar de gai su wa ala nbe amaki nkan kan wa be abi ko mo gbawe Monday Thursday tori bukata kan lai je pe tori itolohun o le le o iyan se kankan taba an ona ma ya ma la ma yathbutu istiqlalan yathbutu taba'an ma yathbutu istiqlalan yathbutu taba'an ay mafhumu khalafa lana ni bin ma la yathbutu istiqlalan fala yathbutu taba'an akore on ba re tozi o wa sadua Ọlọrun bu kata tin be niwaju mi na Ọlọrun ba mi se kini ba mi gbọ yin o se kankan O wa gba we Thursday o gba we Monday o gba we Thursday o wa gba we Monday o wa gba ti yeti bo si yan na ba lorun na ni ni ti tori n to n fe o wa ipo ya ipo kan lo wa ipo na do wa wa ko ba gbe fomo ko ba gbe do mi lo ba in che ki mo in yan na fi la mo yan na fi la yan ta yan ala to e ko na ba mo n gboro lo yo kokoro mi bí wọ́n ti máa ń wuyi ni kí ló dé sọ́nlá wà sọ́ọ́mà dé amúrí ń ká na yà lóbu lọ́mà kò dídé amúrú má sọ́nlá wà lá sọ́ọ́mà ma ko dole amra na kono pa kono bi abukata na ko se na zi o fa yi ma salla walakin wala sala o ba we o yen le bila tori oro ti nfe un ti nfe ngba abukata re bi ya tan o gbagbe awe o gbagbe ru o gbagbe le bila awon yen lo ma so pe wa mi na na si be ma we yen si mai abudullah ala harfi nbe
lẹ́nu àwọn èèyàn tí ń sin lọ́hun lórí àhán nìkan mùsùlùmí ni wá kòmí ni wá ibi tẹ́ẹ̀tì wá mọ̀ ọlọ́run ẹ máa wò ó ẹ máa wò ó bọ̀kátà rẹ̀ ń bí yá lọ́ọ́lọ́ lẹ́yìn rí mọ́ṣáláṣí fáyín aṣọ ọba wùkẹ́yẹ tọrọ ẹ bá tó fáyín aṣọ ọba wùkẹ́yẹ orowó. فإن أصابه خير ولا العافية فإن أصابه خير أقول جو دو بيكو جو أوري كو جو فإن أصابه خير اطمأن به إبو تلفة أودي بي اطمأن به يو دوبا لنم إسلام يو فكبالي وإن أصابته فتنة طول باب بي أدولي àdáwò tẹ́ gbé ní fitmen ìjọ pọ́lọ̀un fẹ́ jọ tó ní wà lápọ́dé fatanna lẹ́lẹ́lẹ́ ní kọ́bìlì hìn ìbẹ̀yẹn náà ni ọ fẹ́ jọ ó lè wà ní islam pọ́lọ̀un mọ́jọ ẹ̀ ló fi sọ pé lọ́wọ́ wà níbẹ̀ náà pínlẹ̀ rúṣù láàmù bá ṣì rí náà kí ni ọmú ń bèrè méjìdínlẹ́ ọmọ amúdání ọ̀rọ̀ islam ọwà ní islam retí ìbàláwù ọwáwá kọ̀wá retí àdánwò retí ìdánwò ó lè wà pa torípé torípé òun sin lọ́hun torípé òun wá ń sin lọ́hun èèyàn o kọ̀ lẹ́tọ̀ọ́ sọ lọ́hun wọ́n lọ fẹ́ fún níwájú ẹ̀ wọ́n lọ fẹ́ fún lọ́rùn èèyàn rẹ̀ kọ̀ lẹ́tọ̀ọ́ sọ lọ́hun kí ọlọ́run ọba dán wò ara yóò dán wò mo sọ pé ní àṣìbà nẹ́sọ̀ án yìí tura kú án yẹ kú lọ án máa náà wọ́n múláyọ̀ fìtà mú. àṣìbà nẹ́sọ̀ án yìí tura kú án yẹ kú lọ án máa náà wọ́n múláyọ̀ fìtà mú. àwọn èèyàn yẹn náà ni ṣàwárá nídẹ̀ ọ̀ wọ́n lọ́pọ̀ nípa tẹ́mẹ́lẹ́ nínú ẹ̀mí kọ́bìlì yìí wọ́n náà làkàtà lẹ́ẹ̀kan yẹn á ti dé àwọn tó ṣáájú a fẹ́ mọ olóòótọ́ ọdún yìí a fẹ́ mọ àwọn òpùrọ́ ọlọ́run fẹ́ mọ òpùrọ́ tó bá ti wá dé tí fitinẹ bá ti wá dé. Nkọlaba aláwọ̀ jìhìhì. Bóyá owó rẹ̀ lọ́rọ̀ dáhùn nínú ètò ọlọ́run. Bóyá àìsàn ló dé ló mú wọ́n wo ògbàlúwò bọ̀rọ̀. Wọ́n lóògùn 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 ògbàlúwò bọ̀rọ̀. Ṣètánà máa wá bá. Mẹ́bí ẹ̀sìn tó níwọ̀ gbà náà kọ́ ni. Ọwọ́ àyùn òrìwá yàgbẹ́ ìṣítánà máa bà ẹ̀sùn tó níwọ̀ gbà náà pàdé ní ẹ̀kí lọ́wọ́ padà á mú bọ́ ń bẹ̀rẹ̀ mi sí àìsàn ló sọ èyí ni wọ́n wò ó gbàgbó mi gbà lọ. Ní ọ̀bá ní gbogbo bí kíbi tó bá gbé mi lọ́wọ́ tó bá ní ṣe ìṣe gbogbo tó bá ní ṣe ìṣe ìyẹn ni pé tó bá ní kó wá ológun pẹ̀lú ọlọ́run ọba yóò ṣe kí ni yóò ṣe ẹ tó bá padà yá àmà tọrọ àforíjì kí ló fi ọpọ pẹ láyé lẹgbàá náà tó bá padà yá àmà padà sí islam ta lọ́wọ́ ń tàn ọlọ́run ní tí a ìdáwò bá ba yóò wá fẹ̀sìn ilẹ̀ ìrítàdá nìyẹn yóò fẹ̀sìn ilẹ̀ ẹ wá wò tó wá fẹ̀sìn ilẹ̀ tán ohun tó ń fẹ́ yẹn kò ní rí kásírà dùnìyà ohun tó wà nítòsí rẹ̀ yóò ṣòfò rẹ̀ kò ní rí wálé àkẹ́rẹ́tà ohun tó fẹ́ wà lẹ́yìn tó lọ́n fẹ́ fún tẹ́lẹ̀ tí bá ń bẹ náà sí islam kò ní rí yẹn náà kásírà dùnìyà ayé tí ń bẹ́ bẹ́ yóò ṣòfò rẹ̀ wálé àkẹ́rẹ́tà àtọ̀run àtòfù ayé àtòfù ọ̀run gbogbo ẹ̀mí kéjì lọ́pàpọ̀ láti káwọ́ wáyé ọlọ́run ní ó fòtó fojú ẹ̀ lélẹ́yìí. Thank you.
yàdùn kí ní ń pè kí ní ń bẹ̀. Yàdùn mi ń dùn ní láàyè. Ìgbà tí àdẹ́wò bá ọfẹ́ sí ilẹ̀, ìgbà ọfẹ́ sí ilẹ̀, ó sòfò ayé, ó sòfò ọrún, ọlọ́run nígbà tó fẹ́ sí ilẹ̀, kí ní padà wà lọ sí. Yàdùn mi ń dùn ní láàyè. Ó wá lọ mú àwọn òòṣà. Ó fi wọ́n sọ ọlọ́run rẹ̀, kò sí ọlọ́run ọba mọ́, ìsinmi ń dún ní láàyè, ohun tí ò tọ́ lọ́hun. Mọ́lá yàdùrù hù. Ohun tó yàtọ̀ sọ́lọ́hun, mọ́lá yàdùrù hù. Ohun tó já sí wípé bó lóun sìn, bó ọba lóun sìn, kò lè ní lára. Wà mọ́lá yà ń fa hù. Bó sì sìn, kò lè gbá àǹfààní fún. Dàlíkà wà tọ́lá lólùbáyé. Ànú ni, ònú àbí ònú, ònú, ẹ̀rí òkè, ó ṣòfò. Nísàlẹ̀, nígbà ọtún padà fọlọ́run lẹ̀, tí fi ń padà lọ sí nǹkan míì tí ò tọ́ lọ́run, ó sọnù. Ọlọ́run ní dàlíkà, ìsọnù yẹn, dàlíkà. Ànú tó jìnà, ó ti sọnù jìnà, ó ti kúrò lójú ọ̀nà yẹ́yẹ́. Má forí kanlẹ̀ fún nǹkan ní ìyàtọ̀ sọ́lọ́run. Ká iná ìmọ̀ ká, bí nǹkan náà bá sì lè kọ́ bá dúró tọ́. Dúró, ìdúró yẹn náà ni wọ́n pè ní yímánì. Ìgbàgbọ́ rẹ̀ le bí kinní náà ṣe bá tó, ó fi odoro. Bẹ́ẹ̀ ni, ìgbà mi ń bẹ àdánwò abáyàn, ìyá dàbí pé ìyẹn lóòṣì ayé, tó bá lóòṣì ayé, ò lóòṣì ọ̀run. Ayé fẹ́ kẹtẹ́lẹ̀ ìgbà lọ ní lóòṣì ẹtẹ́lẹ̀. Ìgbà tó bá ní pé bóyá torí pé àdánwò kan bẹ lórí rẹ̀ fi ẹ̀sìn lẹ̀, ok. Àdánwò tó bá yẹn tó bá mú ẹ lọ, ọ̀ nífa ayé rẹ̀. Ayé tó ń pọ̀ yẹn gangan tó ó wà lẹ́ni rẹ̀, tó ò ní padà fílẹ̀ náà ni. Ok, tó bá fílẹ̀ tán kí lọ fẹ́ lọ bá. Ntọ́ fẹ́ lọ bá yẹn, òun ni ó fi já sí pé ní ìyẹn wà mutahakik. Mutahakọ́ kò lówó kàn. Ntọ́ fẹ́ lọ bá yẹn lórí pé yóò ṣẹlẹ̀, èyí tó wà láyé yìí gbúròrò ni. Èyí tó ń rí yìí ìtànjẹ ni. Yòrò yòrò lásán ni àlá ni. Anẹ́sùn nìyà. Àwọn sùn ni. Mo fẹ́ yàwó mo bí mo ọmọ lọ́bì kan, mo sì gbogbo nǹkan. À ń sùn lọ́wọ́ ni. Fàyílà máa tún tábà fún. Tábà kú tán tí kú dé báyìí látò lájú pé àṣìmọ̀ ńlá látijọ́ yìí. Mo lọ ìlú kan tó ń pè Amẹ́ríkà, mo lọ ìlú kan tó ń pè London, mo lọ kíní kan, mo sì gbogbo ẹ̀. Àṣìlálà ni. Tó o ṣe ń sùn. Nínú oorun títí kékeré, ikú kékeré, iná ẹ̀ ni oorun pọ̀ǹgbó ní ayé náà ò sùn. Gbogbo bá a ti ń wọra à ń sùn. Bẹ́ẹ̀ni wa tí wà láàárẹ̀, ọlọ́run já wa lára, aláàárẹ̀ ni kò kírun, aláàárẹ̀ ni kò gbàwẹ̀, ọgbọ́rọ̀ ọlọ́run kò sí gbogbo ẹ̀, aláàárẹ̀ ni. Nígbà ọba ta jẹ́ òbí, àṣìmọ̀ ní ti kíni, mo lára ní ẹ̀sán rẹ̀ lọ́nà ọba. Àmọ́ tó bá pẹ́ aláàbúrú ni, tọ̀ wọ́n náà ni. Yàdùn ọlọ́run ní ìsìn, ń pè, la máa ń dọ̀rù hú. Ohun tó já sí pé ìnira tí ó bá ń bẹ̀. Akọ́rọ́bù mi ń nà fún ẹ̀yìn. Ìnira yẹn súnmọ́ kórìí níbẹ̀ ju pé yóò ráǹfà níbẹ̀ lọ. Lábí
Nabi Salimaola, òun fi se wali yu re mo buru opo. Nabi Salimaola, òun to mi se alarin se re yen buru opo. Nabi Salimaola, òun ti mi so lohun oba yen buru opo wa la. Nabi Salasi, òun to mi se alabase yen ko buru opo. Emi ni oba yen loyan. Fún wa nínú àwọn àyà tánkà ìkẹta wọn ni kálẹ̀ lára wa létí àwọn àkọ́kọ́ àwọn ni ró àṣà ọ̀dọ́là àwọn ni alimukọ̀lidún ẹ̀lẹ̀ ahìlì dọ́là àwọn tí wọ́n ń kọ́ bí àwọn tí wọ́n sọ̀nù àwọn ọmọ̀nà àmọ́ ara wọn tó já sí pé wọ́n rò pé wọ́n mọ̀nà wọ́n á tẹ̀lé wọn àwọn èèyàn ọlọ́run bá sọ fún wa pé wàmí na nọ́ọ̀sì máa ń yunjẹ adé ló fi ńlá ibi ga rẹ̀ rìn wáyé tẹ̀bí ohun kò láṣẹ ìtọ́ ní ìmárí àwọn kejì ok wọ́n ti pé bí mẹ́rin àwọn kejì àwọn yẹn làwọn ọrọ̀ àṣà ọ̀gbọ́lá ta mú lónìí tóní wà mí na nọ́ọ̀sì ọ̀sọ̀ ìgbẹ̀yìn àwọn ọ̀tọ̀run wàyẹ tẹ̀lé òkú làṣẹ tọ́rin kò tí bàá lè ìgbẹ̀yìn tí wọ́n anáhùmẹ́ntàwàlá àwọn fí àkọ́kọ́ yẹn tẹ́ bá wọn kọ́ bí àwọn tó sọnù ṣe pé yẹn lọ́pọ̀ jù láyé ẹlòmí owó sùn azùpẹ̀lẹ̀ lọ́lọ́run àyàn ó sì tẹ̀lé àwọn tó tẹ̀lé wọn yẹn anáhùn mẹ́ta wà láhùfà anáhùn òyòdè lò nígbò nígbẹ̀yìn tí wọ́n pín wọ́n tẹ̀ láwọn tó sọnù
lero pa won ni won mana Allahu aba ni ila aladi sa'ir aladi sa'ir aladi sa'ir nti won Allah ko la wa nbe Allahumma amin awon yen tele ni o inna ata'na sadatana wa kubara'ana fa'addaluna sabila rabbana atihim dhifina min al'adab wa la'anhum la'ana kabira awon so wa nu ti ya o ti wa ban je yo kan je ki ti won je miji rabbana atihim dhifina min al'adab en bi to ju pa won so re saluna kan satay ayyana mursa'a yasalunaka an-sa'a qul innama 'ilmuha 'inda Allah wa ma yudrika la'anna as-sa'ata takunu qariba inna Allah la'ana al-kafirin yasaluka an-nasu 'an-sa'a qul innama 'ilmuha 'inda Allah wa ma yudrika la'anna as-sa'ata takunu qariba wa ma yudrika kuni so niye tola ma ti lo wa ma yudrika gbogbo wa bi yudrika kuni so pato e mu ma adroka yo so pato e khalidina fiha abada la yajiduna waliya wala nasira yawma tuqallabu wujuhuhum fi an-nar awon ti won tele awon yaquluna ya laitana atana allah atana ar-rasula yawma tukallabu wujuhum fi an-nar nikota ma yi oju won ninu na awon ti won tele awon to sonu yaqulu won ma so pe ya laitana ah o ma se fu wa akila bayi atana allah abati tele tolohun atana rasula atana rasula abati lu tise olohun faqalu o ma so pe rabbana wa lahum baba inna atana sadatana wa sadu wa tatele re o kubara ana awa agba wa ni baba wa agbalagba na fàdọ́lúnà sẹ̀bílà wọ́n sọ wá nù ní ọlọ́run ìlọ́pọ̀ ìyà méjì ní kọjá wọ́n ọmọ láàdá sẹ̀bílẹ̀ wọn kọ́pọ̀ inú bí wọn ó dọ̀ àwọn náà nígbà tí wọ́n dọ̀rùn nígbà tí wọ́n dọ̀rùn mú tọ́tán ọ̀fẹ́ àkọ́kọ́ nù yọ̀yàdé ìlànà àbísàáyìn fíà kejì wàmínà náà sì wọn. òun la kàtàlá ìpẹ máa ń já lílo fi ńlá ìdíkẹ rẹ ẹni ní wàlá hudan wàlá kìtà ìmọlẹ. àwọn ni irú àṣà olùkófò kí ni gbẹ̀yí ti wọn náà fáníyà ẹ ti fi yìí. lèyí ti là ń sábì lè là. ìgbẹ̀yìn ti wọn náà ni pé wà ló ní kú. wọ́n tẹ́ láyé. wà ló ní kú ya wà ní kìyà mẹ́tí ọ̀là mẹ́lá. wọ́n tẹ́ láyé wọ́n fẹ̀ tẹ́tẹ́ dùn. tó bá dàbí kìyàmà wọ́n tún jìyà. ìgbẹ̀yìn ti wọn náà ni. ó wá kó ahalu nifak wà ṣàkè wà rọ́ì. àwọn tó wọn wà nú ẹsìn òṣè yìí sọrọ òṣè ìsìláàmù díẹ ṣe kìfèrí díẹ àbí ṣe ìsìláàmù ti torí ìtorí tí torí ìyàn bá ti ṣe padà sínú kìfèrí wọn ni wàmínà nọọsì kẹta àwọn ahàlùlẹ mọsáláhà nìyẹn àwọn ahàlùlẹ mọfà àti lè máa díyà àwọn ní matéríà. Material ni fi ń ṣẹ̀sìn nítorí material ni fi ń ṣẹ̀sìn ló fi jẹ́ pé gbogbo ẹni tó bá jẹ́ alálùkùránì láàfáà gbogbo alálùkùránì ní mùmìnì gbogbo alálùkùránì ní mùsùlùmí ohun ọ̀bọ lọ gbé material sínú ọkàn bí àwọn ará ayé ṣe gbé síbẹ̀ material ni kò material lọ́la
material ni gbogbo re gbedemu o wa di pe nisi ki gbogbo alquran ma wo pe o ba ti lo jibu ke wuro to ba ti ko ni lala o ti da fa ti won to bere to ba ti se awon aye na mo wa tele pe ah o ti ro so fun feleyi kini ro so ahadu le madda to ba waye fun won migeri israfi nafs e bon olorun ba mu amati o ba wa ko mo wa le ko mo wa le afiloso afiloso afi ko de mi na mo afi ko de mi na mo yo mo wa lo tahale yo mo se tahale ko si hale fun yo mo tahale yo mo wa si bi e ti hale nígbà yẹn lẹ́wà rí tẹ̀sùbá kọgbà ládùúgbò yóò wá wọ́ sọ kẹfẹ́tẹ̀ wọ́n láti lé mi lẹ́mọ̀ ládùúgbò yìí ní àfáà ní ẹ̀yìn lẹ́wà ní ìsí wọ́n tó pínlẹ̀ rẹ̀ ní wọ́n tó pínlẹ̀ ẹjá àfáà kọ́nù ara ayé lọ́sọ̀ọ́ dì bẹ́ẹ̀ làánà bá gbà bẹ́ẹ̀ níbi tára ayé bá ń lọ kọ́lá alákùránì máa lọ ìṣesí àwọn alákùránì ìṣesí wọn ọ̀tọ̀ ìṣesí àwọn onímọ̀ láyé ìṣesí wọn ọ̀tọ̀ wọn ta kété kó nínú ohun tí àwọn aráyé dì mú ni ìyẹn làwa náà tá a bá sọra a máa wọnú wàmínà nẹ́ẹ̀sì máa yà àbúdò lọ́hàlà hàrùfì yọ mọ sí lọhùn yọ mọ sí bí ẹni ọlọhùn yọ mọ sí gbogbo ẹ yọ mọ sí. ni a sọ bá hu fàyẹrù ní tí máa ń nàbí. tó ẹgbẹ́ níbi títí jíṣẹ́ ọlọ́run ọba yálà yín kọmọdékọ abọ́jẹ́ ìmọ̀ọ́mù abọ́jẹ́ àlùfáà oníwáàsí nígbà tó bá ti lóore ni ọ̀sán lórí ọ̀tọ̀lá ọ̀tọ̀lá. ọyọ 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 ọyọ. báyọ̀ fi dá fún bàbá mi a sì jókòó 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 kó tiẹ̀ kó tiẹ̀ wá mú kankan kí ni wọ́n náà wà lọ kí ni wọ́n náà gbéra rẹ kalẹ̀ lẹ àmọ́ ní kí n lé lẹ́ni mo ti fi hàn tó lẹ̀ fún yín lé arákùnrin kan àwọn yìí sì ti gbọ́n níṣì ojú àwọn yìí ti là tó bá ti lọ́wọ́ ti sọ bẹ́ẹ̀ pẹ̀lú lọ́wọ́ ti sọ bẹ́ẹ̀ báyìí wò ó gbẹ ebi pa kúkú lọ tọrọ kúkú tọrọ mọ ṣèkìrín mo nídi nǹkan báyìí ẹ̀rẹ̀ mi lọ́wọ́ islam fa ìrẹ́lẹ̀ mọ ṣe hálà àrìbáyíyá mọ ṣe ìṣesí ọgá yóò tún gbé kọlọ yóò tún gbé kọlọ. Mo rí nǹkan sí yín lánàá o ẹsẹ pẹlẹpẹlẹ o àfa ẹnìkan náà ti pè mí olóhùn náà rí nǹkan ó ti já lọ ó ti ṣe dédé ṣe pẹlẹ ń bẹ wọn má ọlọrun wà ní àdúgbò arákùnrin náà ń wájẹ asílọrun àwọn tí wọn máa ń wọn jẹ ọlọlá tí wọn máa ń rí tí wọn máa ń fẹ tí wọn máa ń ní ìtìyún wọn máa ń gbọ́ wá sí àfa náà kí wọn máa ń láìkẹ́ ní nùmọ́sílásí ìlú sí ìgbé ní ọ̀tọ́mọ́ra wọn àṣẹ òun ti gbọ́ wá sí àfa inú rẹ ti dùn tí wọ́n ń ronú pé ń ṣe nǹkan bàbá yìí lọ́kàn tí wọ́n sọ pàṣẹ rẹ yìí ń ṣe lọ yìí àṣẹ òun àfa òun wá bí tọ̀hún wọ́ lọ́hún lára ẹ̀ òun wá òun ọ̀wọ́ lọ́hún òun ọ̀wọ́ lọ́hún àṣẹ òun ti wá ọ̀nà tí wọ́n gbà wọlé bó ṣe wọ́n béèrè yìí yẹn afọ́mọ́ lásán béèrè mi ẹjọ́ kọ́ wà ní wọ́n rò pé yọ kẹ̀kẹ́ òun gẹ́gẹ́ bíi pé kíkẹ́ lọ́ni ọ̀ni mo ti ní mo fẹ́ sọ̀ràyé fún ti fẹ́ mo fẹ́ mo gbé àwọn ẹ̀yìn tó kàwá fún mi ok yẹn ó ní ìjọ náà ń wò pé it's normal gbọ́dọ̀ tún yá ọ̀dọ́ pé mo fẹ́ mo ṣàdúrà fún yín ó di méjì ọ̀dọ́ bàbá di bí ẹlẹ́ẹ̀kẹta ọ̀ni òun lálàákẹ́ òun jẹ́ kí n kọ́ ẹlẹ́kọ̀ọ́ ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ ayé ọ sọ bíi tí ó ti ọ sì jáde lé kí o kàn ọ sọ lé kí o náà ní ọ̀sọ̀ lé kí o náà ọ̀sọ̀ gbogbo ẹ̀ wà ní pé mo fẹ́ràn rẹ má fi lè bẹ̀rẹ̀
ma fi le bere ohun t'olorun ma toju kale fo bo se nse lo yin opo ju to se yin ومن الناس من يعبد الله على حرف ومن الناس من واه تري بني ايغبي ري نبا تو جادي لكيو نبا تو جادي ري نسنا او ما تي توبي او ما تي توبي على القران ني و بي سي بمبه ني ري بمبه سادا اولو ني نكين اكوكو دني ريزيكو اولو ني نبي اكوكو دني بلاجا اه بلاجا تي نكان باي emi na lati ti sayire ah kun won bo lo ri ni kon lo pe ni kini orunpa orunpa orin ah ona na afia onje omu onsu onji imani re o baje nkan to le be nu jeju won ni pe arin wa tolorun koko baje ki wa re tun wa baje lodo awon eyan ọmọ ni wa yin kan to ye ko mo ba yin nu je junu sorowo ijọba ti fe o wa e yo wa e ijọba o ni wa ti to e wa lo wo gba wa nabi olorun ohun ti won ti si waju fi won se ari ko se wo awon sahaba ohun ti won ti si waju wo awon tabiun àwọn àkọ́ṣe rẹ nìyẹn ohun tí wọ́n ti síwájú wọ àwọn tó tẹ̀lé wọn ohun tí wọ́n ti síwájú kúrò ń bẹ̀ bọ́sọ́jú àwọn ti sàrẹ̀sàrẹ̀ gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ duat tó ń jẹ́ nílé ohun tí wọ́n ti síwájú ohun tí wọ́n ti síwájú ẹni kò ti síwájú wọ́ wo ohun tó bá wọn lẹ́yìn ìgbà náà lọ́wọ́ àwọn àyíma àwọn ahadu dalala al ashkiya fi atanwi ahalu shak o wa nbe nsi ye meji ke je kin fun oni ise kan yo ja ise ti o ru e po mo lohun un ni ko dudu oda e de to awon ka to mo so pe ni olohun je ki awon ti o gbe bukata aye won olohun sanu iyo ma sadua pe awon ti adanwo ba ti won gbe bukata yen wa ba e mo wo ko wa ni kankan to na se ni sakani olohun yo ni ti kan ba ti de alhamdulillah olohun wo wa lo mu kini wa yun wa yun wa to ba wa wo re ko sa we to le kò tíjọ sì tó pọ̀ ṣé kò ní padà bí pé ní tó bá dàlù kìyàmà gbogbo àwọn tọ̀hún soríire òun gbọ̀nà ẹlòmíì torí pé kò ní fẹ́ ní kankan mọ́ láàrin òun àtọlọ́hun ọ̀fẹ́ kẹ́ńṣe gẹ́ ọ tí mà ó gbà kọ̀gbà ọwọ́ ajájà ṣe wọ́n fi ránṣẹ́ mùjáàbù dáwà pé ẹni tó bá ṣàdúrà ọlọ́run bá gbàdúrà rẹ̀ òun lọ wá tìtò rẹ pé ní ìgbà tó làwọn ti ṣe níra tí bá ti gbé nǹkan ọlọ́run sábà máa ń fà mí sí ó ṣe àwọn yẹn ó ṣàwọn ẹ̀dá kan bẹ́ẹ̀ òun lọ wá lò fáyé ọwá lò títí olóòtán ọjẹ́tán tó bá díjọ́ tó fẹ́ lọ bá à ń sọ yìí ẹni ọmọkùnrin nìka wọ́n ní kọ́ṣọ́ nìyẹn rẹ̀ kọ́mọ̀ jẹ́ pé nígbà tó ọmọkùnrin nìka torí pé káwọn èèyàn tó bá ti fẹ́ ká báyìí káwọn èèyàn lè máa sọ yí pé ọmọ kùránì ká ni tó bá wàá dá kìí àmà awúwàlù máa tó sọ àrùn bí hìnnù náà ó wà ní buhari lẹ wọn wà á sọ yí pé ní bí ọka kùránì láyé torí kọ́ lọ́ gbóná ọmọ ká ni ẹ o ti gbọ́ láyé o ti tán tí yìí ò tó pààyẹ̀ láyà ni ẹni tí ń náwó láyé tó bá ní ẹ̀rẹ́ sàlẹ̀ kùnrin kan sọ pé mo mú owó náà mú náà dáadáa wọn tó bá ti jáde kìá máa wọn sọ fún yín pé ní ebi wọn tó fẹ́ káwọn èèyàn ó wí wọn náà ní kọ́ sọ pé ní o ti ń ná wọn sì ti wí láyé wá kọ̀dí kí ló tún fẹ́ ẹnìkan jagun lásìkò àná mahama bí ti ń jagun lọ tí ń jagun lọ tí ń jagun lọ tí ń ṣe gbogbo ẹ̀ ó jagun dáadáa gbọ́ àwọn sàábẹ̀rẹ̀ bí ní à ń bà tó yá tó láàbí kankan lọ kẹwọn kí sáàbí kankan lọ kẹwọn ẹni kẹyàn kankan lọ kẹ ẹni yìí bó ṣe tó bó ṣe ṣe gbogbo ẹ kí ló ṣe
ìgbà tó ń ja gbogbo ogun tẹ́tọ́ ṣe gbogbo ẹ̀tán bí i sílẹ̀ kan iná ẹ̀ lọ́kàn mú nínú ọ̀rọ̀ ojú ogun òyẹ táwọn yókù ọmọ ọtán mú tọ́ gba gbogbo ládájẹ́ tán nìyí tí ò jó lẹ́tọ́ sí kàmẹ́bí kí o sí ra ọkàn mú àwọn yókù ọmọ wọn ni máa ká náà wọn ni àyà sọ̀kalẹ̀ sí pé máa ká náà nínú ẹ̀bí yé ayẹ̀gbò wọ́n máa ń yẹ̀gbò ló yá ti di máa gbàlúdàyọ̀ wọn kì í àbá tíntín nínú àṣẹ ha àfikà bẹ̀rù ọlọ́run àwọn àwọn ìrìn kẹta òun ni ẹ. Ọlọ́run wá ní ìgbẹ̀yìn tàwọn ẹ̀rọ ìkìlọ̀ padà gbẹ̀yìn. Nàlíkà wà lùkùsùrọ̀ ànú lùmí. Ọ̀sán nípa pé òfun tí wọ́n yẹ. Nàlíkà wà dàlá lórí báyìí. Ànú tó jì ní tí wọ́n yẹ. Bí ìsàlẹ̀ bá wò lá. Wọ́lá bí ìsàlẹ̀ á ṣí. Ẹ wo bó ṣe tó nira wọn, ọ ẹsẹ̀ wá sọ pé ìrìn kẹrin. Ọlọ́run ká kàwá mọ́nú àwọn eléyìí. Ẹ wá láwọn tí wọ́n gbàgbọ́ nínú ọkàn wọn. Wàmínú sọ̀lì hàn tí. Wọ́n á fi ṣe eré tẹ́lẹ̀ àrígbàgbọ́ ọ̀nà ọkàn láàrin wọn pẹ̀lú Ọlọ́run ó dá. Ohun tó lọ́wọ́ bá sọ lóòótọ́ wọ́n gbàgbọ́ bẹ́ẹ̀. Wọ́n á tún fi ara wọn ṣiṣẹ́ eré. Wọ́n fi ṣe eré tó lọ́wọ́ bá ṣe sí wọn lára àwọn ẹ̀rí ṣe eré sáwọn èèyàn láyé. Wọ́n gbààwẹ̀ láyé, wọ́n yọ zaka láyé, wọ́n ṣe ájì láyé, wọ́n ṣiṣẹ́ eré láyé, wọ́n tọrẹ fẹ́ bí, wọ́n fọ̀rọ̀ fara, wọ́n gbogbo ń ṣe eré. Náà ni wọ́n gbìyànjú àti fọwọ́ bà láyé Ọlọ́run ọba ní kíní bẹ́ẹ̀ fáwọn yẹn. Jannati tọ́jẹ̀rí mi ń ta ti hàn. Ọlọ́run ọba ní ìfì àwọn yẹn wo àlùjẹ́mẹ̀ tí já sí pé ní àwọn akérèmọdò tó da tí ò sí ya fọ́tò nínú ayé yìí. Náà ni wọ́n mọ sàn lọ́dọ̀ wọn. Bó ṣe pẹ̀lú tó àwọn tọ̀hún yẹ̀fà àlùmáyòrì tó ní káwọn yẹn wọ náà yẹ̀fà àlùmáyòrì. Bó ṣe ṣe pẹ̀lú àwọn tó sọnù tó ṣòfò ayé tó ṣòfò ọ̀hún yẹ̀fà àlùmáyòrì. Àwọn tó ní wọ́n tún yàwó kọ́ wá fáwọn eléyìí náà ní ìpín tiwọn náà. Iná lọ hà má béèrè pé torí kí ló ṣe bẹ́ẹ̀. Iná lọ hà yẹ̀fà àlùmáyòrì. Ọlọ́run ọba máa ń ṣe ohun tó wù ní ohun tó dá tọ́tọ́jú kalẹ̀ fún gbogbo àwọn ẹni rè. Ọlọ́run fáwa náà ṣe wá lọ́mọ àlùjẹ́ náà. Ọlọ́run ṣe wá lọ́mọ náà. Ọlọ́run ṣe wá lọ́mọ àlùjẹ́ náà. Wọ́n ṣe wá lọ́mọ náà. Iṣẹ́ tá a ṣe tá a fi lọ́mọ àlùjẹ́ náà àti kẹ́ẹ̀rẹ́ àtàánù rẹ fi bá wa ló ń bẹ Ọlọ́run. Yí tá a ṣe tí ó bá ṣe ẹ̀wá jẹ́ mọ́jà lè ṣe. Gbogbo ohun tí ó kọlu ìmọ̀lì wa tá a fi ní ṣe ẹ mọ́ mọ́jà ọba wa lọ. Jẹ́ àṣẹ ẹ káfí pàdé rẹ. Allahumma inna abiduk banu abiduk banu imaik nawasina biyadik maadin fina hukmuk adlun fina qadauk nas'aluka Allahumma bi kulli ismin huwa lak samaita bihi nafsak أو أنزلته في كتابك أو علمته أحدا من خلقك أو استأثرت به في علم الغيب عندك أن تجعل القرآن عظيم ربيع قلوبنا ونور صدورنا وجلاء أحزاننا وذهاب همومنا وغمومنا وعوان توما قجا ألون قبا واكاون وتولي عوان الشيخ وعوان Báwọn tó ń kọjá láyé pẹ̀lú ọ̀nà ọkọ̀ bá kẹwọn. Gbogbo àwọn ẹni ilé tó ń ti lọ ọ̀nà ọkọ̀ bá kẹwọn. Ọba